tí ò mọ rẹ̀ yóò ṣòro fún ròǹtàn láti tètè débi tó ń lọ torí pé àìtètè bọ́ sọ́nà ó ní ò jẹ́ kí ìrìn àjò yá. Ìrìn àjò tá a bá fẹ́ rìn á kọ́kọ́ mọ̀ bí tá à ń lọ ná. Ǹjẹ́ níbo lò ń lọ? Irú ẹ̀dá wo ni ọ́? Kí ni nǹkan tó lódùmarè tó yàn mọ́? Kí ni nǹkan tí ìwọ náà mọ̀ pò dáa fúnra rẹ fún? Kí lẹ́bùn tọba orí òkè tó gbélé ọ lọ́wọ́? Ǹjẹ́ ta ni ọ́? Ta ni ọ́? Kí ni nǹkan tí ọba orí òkè tó torí ẹ̀dá ọ̀ sáyé fún? Tí ò bá ti lè mọ̀rú nǹkan báyìí, tó ti lè mọ̀rú nǹkan báyìí, tí ò lè discover